Africa Content TV. Love Aziz, Abed Aziz, go to Jadi Winter, Love Aziz, Abed Aziz, go to Jadi Winter, Bàbá àgbàlagbà, wàlá àgbà, bàbá àgbà, bọ́ọ̀lá, ẹgbẹ́ ọlọ́mọ ilé ìbújì gbogbo ọlọ́mọ òkú, ojúmọ́ òtóódú, ó lè sọ pé ìdòdó dáríga, ìjọba, ohun tó ìjọba, wọ́n fi wáyé, àti ìdílé, lórí ìlú ìwà ìyàwó, ẹni lọ́gbà lórí ìwé náà. Àwọn tí yẹn ń bẹ̀ lọ sòwò. Wá ọmọ ọlọ́kùn máa ń sùn lọ, ṣàbọ̀ máa lọ sí i, ṣàbọ̀ máa sùn lọ, ṣàbọ̀ máa lọ sí i, ṣàbọ̀ máa sùn lọ, ṣàbọ̀. Bàdúrà ẹ̀yin lọ́sọ̀ pé bọ̀sùn máa bà ń pè é, ẹlẹ́kọ̀ọ́ orí ìyá ẹlẹ́yìí àti ẹkùnlẹ̀ fún ẹ̀. Nínú ọlọ́run ọba. Ó ní bẹ́ẹ̀ o, ó ní àárín ọgọ́, ó tún ní ojú ala, ìyíkírẹ́, arábìrẹ́, ìyáwó ìdòwò, àrísẹ́yà, lẹ́ẹ̀dọ́rọ̀ ẹ̀ṣọ́ ọ̀run dáadáa. Àwọn ọ̀tún ọ̀dẹ́ wọn bá làbájá kẹ́ẹ̀dì kalẹ̀ sí. Ẹ bá gbádùn olùkọ́ ikú ní bẹ́ẹ̀dà, bá a sí akẹ́bà jẹ́ lọ́pàá ìlera tọ́wọ́ lọ́wọ́ bá ìyá ọ̀dọ̀ jẹ́yìn ara òun ní. Sàré òní gbóná lágbàáyà àwọn bàbá wa ní kéré. Torí ẹgbẹ́ ìtọ́lúgbẹ̀rẹ̀ àti bàbá àdúrà kọ̀. Tí o bá kí màmá wa bó sọ gẹ́gẹ́ bá ṣe gbọ́. Àdúrà yìí lórí àdó. Àdúrà yìí lójúkọ̀ọ́jú, àdúrà yìí wọ́n ti ṣe àdúrà fáwọn ọmọ ọlọ́mọ ọ̀dàbàdà náà ṣe tàwọn ọmọ wọn náà ẹ lè dọ́kọ̀ wọn mọ̀ àtàwọn ọmọ ọlọ́mọ ọ̀dàbàdà náà ṣe tó dẹ́kọ̀ gbogbo ọmọ wọ́n gbé ọmọ kan mọ́tò ní àlàáfíà àbáyà ìwà àtúntò pẹ́pẹ́pẹ́. Ṣé gẹ́gẹ́ bó ṣe tọ́jú wá ilẹ̀ ń jẹ̀yà? Gbogbo ara òfin ọgbàṣọ ilẹ̀ ìtàkùn ìwọ́n bá ṣe fẹ́ ilẹ̀ tó jẹ́ pé ẹlòmí ṣù tí àwọ̀ ṣù gbàgbà kúlẹ̀ lábàgà ní àlàbí ẹni a máa fi tẹ́lẹ̀ lábàgà yẹn báṣubàṣu ilẹ̀ àwọn máa wọ ẹ ẹlòmí gbàgbà gbogbo ló máa wọ̀ ìṣó lówó kí wọ́n lábà sọ wá. Lóhùn ṣòkè làwọn bá sí ọ̀rọ̀ mi tẹ̀lé báṣubàṣu. Ilé yẹn wò ẹ ọba tó. Ó padà bọ̀ ọkùnrin láàbá ẹ̀ka láàbí tó wá. Gbogbo bá a bá ṣe dé. Àti wọn tó ń tẹ̀lé báṣubàṣu. Àti wọn tó ń tẹ̀lé jẹ́jẹ́jẹ́. Ọjọ́ kan sáà bá so. Bọ́ọ̀lá pé 150 bó pé 200. Tó bá wọ̀ ẹ́ bó pé 300 years láyé. Tó bá wọ̀ ẹ́ bó ìjà wọn mẹ́tò sẹ́lẹ̀ lọ́ba so. Ọjọ́ kan ń bọ̀. Ilẹ̀ iná ni ilé abága ní gbogbo ọjọ́ máa sùn sí. Kò sẹ́ni tí a sùn lọ kèmí ìlú wa o. Kò sẹ́ni tí a sùn lọ kèmí ìlú wa. Ayò sí lókè àti sùn. Ayò sí lókè àlàbọ̀. Ilé iná kí a.
tèmi sí. Màmí àti ìjákù kúra. Ìyàwó ànábì màmá dáadáa. Ìyá aláwọ̀ lọ́rẹ́dà. Ibẹ̀ la sí wọ́n sí. A ò sọ pé torí pọ̀pọ̀ wọn ti lórúkọ gàbàgàbà síwọ́dùà. Ìyá Pàṣẹ ẹ̀sìn wọn sókè. Kò sáyé lókè òògùn yàrá. Bákan sọ kú sí. Ilẹ̀ yìí náà ló wá sọ. Láàṣẹ ní ẹ̀ṣẹ̀ dáadáa. Láàṣẹ dáadáa máa sọ. Ìbàdàn bẹ̀ láyé. Torí dáadáa ọ̀sẹ̀ ọ̀rọ̀ ni wọ́n sọ làbẹ́gbà ní dáadáa. Ó bá tẹ̀lé akéjì ló bá sọ. Òun náà ọ̀rọ̀ náà máa sọ. Ìyá Adúgbìnrin Adúgbẹ́ nínú àdúgbà ìgbésẹ̀ náà ní gbogbo àgbáyọ̀sá ìgbésẹ̀ náà ní gbogbo ìṣàkáwọ̀ ìṣọ̀màṣọ ìgbésẹ̀ náà àbí ojúmọ́ ní gbogbo àwọn àdúgbò ìṣọ̀màṣọ. Bọ́ọ̀lù ìkéré sí àgbà yíká àgbàdàlà tó gbọ́n àti pé bàbá. Azagelo la la ba, so ba,